ìjà burúkú tó wà láàrin àwọn gbajúgbajà òṣèrébìnrin méjì ilé wa ní ìyàbọ̀ alice ojo ẹni tí gbogbo ayé mọ̀ sí queen mother àti Lizzy Anjorin. ìjà náà ó mà tún ti gba ọ̀nà ọ̀tun yọ lórí ẹ̀sùn tuntun tí Lizzy Anjorin tó ṣẹ̀ṣẹ̀ fi kan ìyàbọ̀ òjó, ṣùgbọ́n tó jẹ́ pé inú èsì tí ìyàbọ̀ òjó tó fọ̀ fún Lizzy Anjorin ló ti tú àṣírí ńlá nípa obìnrin náà. kì í ṣe ìròyìn mọ́ pé ó ti pẹ́ díẹ̀ ó sì ti ṣe díẹ̀, ìyẹn ọdún díẹ̀ sẹ́yìn. ó ní ìjà ló ti bẹ̀rẹ̀ láàrin Lizzy Anjorin àti ìyàbọ̀ òjó, èyí tó sì máa ń ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá nítorí pé lọ́dún ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn ìní àwọn méjèèjì ni wọ́n jẹ́ ọ̀rẹ́ tí wọ́n jọ máa ń bára wọn sọ̀rọ̀ tó sì jọ máa ń ṣe dáadáa, ṣùgbọ́n tí tírélà tó déédéé gbà rí wọn lójijì tó sì ti ń bá ara wọn jà. ìjà náà ó le débi pé àwọn méjèèjì wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ nígbà tí ìyàbọ̀ òjó tó gbé Lizzy Anjorin lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́, tó sì jẹ́ pé adájọ́ obìnrin tó kọ́kọ́ fẹ́ gbé ẹjọ́ náà ó bá àwọn méjèèjì sọ̀rọ̀ pé kán parí ìjà ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìgbésẹ̀ àlàáfíà àti abiyamọ tí adájọ́ náà gbé, níṣe ni àwọn méjèèjì náà tó padà bẹ̀rẹ̀ ìjà, tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ kò bákùngbé ní Lizzy Anjorin ló máa ń sábà sọ sí ìyàbọ̀ òjó lórí ẹ̀rọ ayélujára. ṣá o, pẹ̀lú bí ọ̀dọ́mọkùnrin olórin fújì papọ̀ mọ́ orin tàkasúfèé ní Abdulhafiz Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy bí ó ṣe kú lójijì lọ́jọ́ àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kejìdínlógún nínú oṣù kínní ọdún 2026, the 18th of January 2026. ẹni Lizzy Anjorin ló mà tó fi ẹ̀sùn kan ìyàbọ̀ òjó wípé ó lọ́wọ́ nínú ikú ọ̀dọ́mọkùnrin náà, ìyẹn pé ó mọ̀ sí ọ̀rọ̀ yìí ló mà sì di ariwo tí ó gba orí ẹ̀rọ ayélujára tí àwọn olólùfẹ́ ìyàbọ̀ òjó tó fi ń sọ̀rọ̀ sí Lizzy Anjorin pé báwo ni yóò tún ṣe máa fi ẹ̀sùn ikú Destiny Boy yóò tún fi máa fi kan ìyàbọ̀ òjó, pàápàá bó ṣe ń fi ẹ̀sùn ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó kú lọ́dún díẹ̀ sẹ́yìn ní ìyún Iléolúwa lọ́ba tí ó gba ayé mà sí Mohbad tó fẹ̀sùn ẹ̀ kan ìyàbọ̀ òjó pé ó mọ̀ nípa ẹ̀. ṣá o, nígbà tó ń fèsì ìyàbọ̀ òjó nínú fídíò tó ṣe sórí ẹ̀rọ ayélujára, ó jẹ́ kó di mọ̀ pé káwọn olólùfẹ́ òun kán má ṣe dá Lizzy Anjorin lóhùn mọ́. ó wá tú àṣírí pé ẹni tó ń ṣe Lizzy Anjorin ó ló kọjá ojú lásán. ó ní Lizzy Anjorin ó ti ní gángangan, ó ti ń lárùn ọpọlọ, àti pé òun ò ní nǹkan tóun lè ṣe ju kó máa fi àdúrà ràn lọ lọ́wọ́ lọ. ó ní tó yẹ kọ́kọ́ Lizzy Anjorin tó yẹ kóun náà ṣe, ó yẹ kó wá ìtọ́jú fún ìyàwó ẹ̀, nítorí pé òun ṣẹ̀ṣẹ̀ rí i pé ọ̀rọ̀ náà ó ti kọjá ojú lásán ni, àti pé kì í ṣe irú ẹ̀dá bẹ́ẹ̀ lèèyàn gbọ́dọ̀ máa dá lóhùn bí kò ṣe kéèyàn máa gbàdúrà àlàáfíà àti ìwòsàn tó péye fún un. ṣùgbọ́n òun níṣe ni Lizzy Anjorin nínú tó ti lọ fún ìyàbọ̀ òjó lésì tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ burúkú ni obìnrin náà nínú tó fi ń sọ sí Queen mother gẹ́gẹ́ bá ṣe ń pe ìyàbọ̀ òjó.